gbogbo Sáyọ̀ bí Kamaru Sáyọ̀ bí Kamaru olórí ọmọ pẹ̀lú Sáyọ̀ bí Sáyọ̀ bí mo kí ìyá Kamaru máa jẹ lọ aláyé tán Sáyọ̀ bí Kamaru tó ń kọrin sọ bọ́ọ̀dù ẹ̀sà náà ló torí ẹ̀mọ́ mi kọrin ó kí bàbá Súlẹ̀ ó kí bàbá Súlẹ̀ Sáyọ̀ bí Kamaru tó ń kọrin olórí yìí ìdáwọ́ bí dáwọ́ olóma ṣe lóbi àwa sì lọ síbi kan lálẹ́ ẹ máa gbádùn Kamaru lọ because owó tó sọ fún mi ti ṣé kí n fi 10 minutes sálọ̀jà sálọ̀jà. Nigeria beauty, international beauty, international beauty. Sálọ̀jà sálọ̀jà. Bàbá Súlẹ̀ ọkọ̀ obìnrin kan tó gbé wá lánàá. Ọkọ̀ Bọ́sẹ̀dé. Ọkọ̀ Ṣadé ẹlẹ́jà ọ̀rẹ́ ló sọ bẹ́ẹ̀ ẹ ṣe èrè ẹlẹ́tẹ̀ máa parí ọba jẹ́sì. ẹlẹ́tẹ̀ owó kí ni o ẹni sọ́ni. ẹ ṣe àdúgbò kọ́rẹ́nsì masquerade wọ́n ní ká jọ. àwọn ètò ìlànà ìlà àti bọ́lá àdéhùn kámi yìí ti ṣe òun ọ̀dẹ ṣe. táyà kọ́rẹ́nsì yí apẹ́sì apẹ́sì ẹ̀ là ń mọ̀ ṣe.